إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك الهدى والتقى والعفة والغنى اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا رحمن الرحيم يا رب العالمين آليتي يدوقف الله أشي الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم إلى دا صلاتنا ما بام على إلي النبي ati awon sahaba re ati gbogbo eni ti o ba tele ilana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma de ojo igbende alqiyama alaina kilawa pupo pe ya ka bo pada sinu awon ijoko wa ti a mu njoko abira ba Allah subhanahu wa ta'ala jalla fi ula kọlọ̀n dákòókò jọjá rí kúmọ̀ sí agbálẹ́ sí ni ọwọ́ ìkọ̀kan wa náà kí o sì jẹ́ ká bá níbi tí o ti gbé lérè kọlọ̀n wá ṣàlékún ìmọ̀ fún wa kò ṣàlékún àlùbáríkà náà fún ìkọ̀kan wa kí o wá jẹ́ kí ayé wa lọ́mọ́sàjẹ́ká yíwọ́ dá o alkiyama wa náà lọ́mọ́sàjẹ́kó rọrùn rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar imma olu pawapọ la fi n kojọ láwọn àkókò yìí ọlọ́run dákojọ ìmọ̀ náà fi ṣàánú wa o ọlọ́run máa ṣàfi ìmọ̀ náà fi kẹ́ wa o bá wa nímọ̀ náà tán lílo ìmọ̀ ọlọ́run máa ṣàṣe rọrùn fún wa torí pé àlùkọ́ yàtọ̀ mi lọ́lẹ̀ ẹ̀lùmí lọ́ṣíà òpin tí èèyàn máa ń kọ́ nínú mọ̀ òun náà ni kéèyàn ò ní ìpàyọ̀ ọlọ́run ṣòǹjọ tí bẹ́rù ọlọ́run bá ti wà fún yàn wàláhì ọgá orí ọlọ́run ọba ti ṣe fún ìmọ̀táǹkọ́ ọlọ́njọ́ májà tó bí ìbẹ̀rù ọlọ́run ọba fún wa àwọn nílé wọn sọ náà ọ̀rọ̀ wọn tó ti lọ pé ìnámọ̀lẹ̀ ẹ̀lùmọ̀ lọ́ṣíà ẹ̀pẹ́ tọ́pẹ́ ní ìmọ̀ gangan ó ní ìpayà ọlọ́run ọlọ́run ọba náà ti júwèé rẹ̀ fún abẹ́nu alukur'an ọlọ́run ọba ní ìnámọ̀ yaṣàláha mínú ìbáàdìhì lọ́lọ́mà nípa àwọn tí a mọ̀ ń retí ìpayà ọlọ́run látọ̀dọ̀ wọn àwọn wo ni àwọn ní mímọ́ sọ́ńdọ́ tá a bá ń kọ́ ìmọ̀ a máa ń kọ́ ìbẹ̀rù ọlọ́run papọ̀ máa ni sọ́ńdọ́ tí èèyàn bá ti ń rin ìlànà ìmọ̀ èèyàn ti máa ń rin ìlànà ìbẹ̀rù ọlọ́run papọ̀ máa so wa bá ṣe wà ní pé à ń jẹ́ tọ́wọ̀lẹ́ bẹ̀rẹ̀ ẹ̀lì à ń jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ à ń jẹ́ ọmọ kíú tí ń wá ìmọ̀ a gbọ́dọ̀ ti máa rí wa náà nídi tọ́wọ̀lẹ́bù tẹ́kọ̀ọ́ a máa rí wa nídi ẹni tí ń wá ìbẹ̀rù ọlọ́run wàláì kò sórí ń bẹ̀ láńtẹ̀kù na tọ́wọ̀lẹ́bà ẹ̀lìmẹ́ ń bìlà tẹ́kọ̀ọ́ kárí ọ pé òun wá ìmọ̀ àmọ́ ò wá ìbẹ̀rù ọlọ́run ìbẹ̀rù ọlọ́run wọ̀nyí bí mọ́yàn wọ́n ṣe kí ni jọ́mọ́ wọ̀nyí bí mọ́yàn ìyẹn máa ń dílé ayé náà níwà máa wá pé báwo lòun ó ṣe bẹ̀rù ọlọ́run ṣùgbọ́n èèyàn bá ti wá ń gúrò nínú mímọ̀ ìyẹn gbọ́dọ̀ mọ gúrò náà nínú kí ni nínú bẹ̀rù ọlọ́run so nínú ọ̀rọ̀ ẹnu rẹ jáma rí bẹ̀rù ọlọ́run ọba ń bẹ pé ẹni yìí ó kẹ́kọ̀ọ́ lọ́wọ́ lóòótọ́ ọmọ kí olè léyìí lóòótọ́ nínú rẹ ẹsẹ̀ rẹ ká máa rí pé kí lè léyìí ọmọ kí o ni
níbi ìbá òbí lò kára pẹ̀lẹ́pẹ́ ọmọ kí o ní ọ́, níbi ìbá ẹbí lò kára pẹ̀lẹ́pẹ́ ọmọ kí o ní ọ́, níbi ìbá ọmọ kéwu ẹgbẹ́ rẹ lò kára pẹ̀lẹ́pẹ́ ọmọ kí o ní ọ́. Àwọn nǹkan tí ó mọ júwe pé ẹni yìí fẹ́ ṣe tọ́lọ́run, á ẹni yìí fẹ́ ní ìbẹ̀rù ọlọ́run, a gbọ́dọ̀ máa ríru àwọn nǹkan bẹ́ẹ̀ lára rẹ̀. Abilúwa wa o, ìbẹ̀rù ọlọ́run ọba náà ọlọ́mọṣẹ́ àfi ṣàánú wa o, ọlọ́run jọ ọmọṣẹ́ àfi kẹ́ wa o. Al-Imam Ahmad ibn Muhammad ibn Hanbal rahimahullah, níjọ́ kan náà ń sọ̀rọ̀ àfáà kan lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ń sọ̀rọ̀ mímọ́, à ń pè àfáà yìí ní Ma'ruf al-Karkhi, àwọn ń sọ̀rọ̀ ìmọ̀, àwọn ni àwọn ọmọ kí wá ní ìmọ̀ àwọn yóò kò ní mọ̀, Màmá Ahmadu ni Kílẹ́wì kò ní mọ̀. Gbogbo ohun táwọn ń wá káàkiri ṣé ìmọ̀ kíbi táwọn fẹ́ dé òun níbi tí Ma'ruf ti dé òun. Ẹ kí gbogbo ìmọ̀ táwọn ń wá káàkiri ibi a fẹ́ fi dé òun náà níbi kí ni? Ìbẹ̀rù Ọlọ́run. Sò téèyàn bá ti níbẹ̀rù Ọlọ́run ló fi ẹsẹ̀ ní ojú onímọ̀ lọ òun náà ní Alimọ̀tẹ́kọ̀ òun làwọn olùbẹ̀rù Ọlọ́run. Wọ́n séèyàn bá ti ní ìmọ̀ tí ò bá ti bẹ̀rù Ọlọ́run, ìmọ̀ yẹn láyàn fà, ìmọ̀ yẹn ò wúlò fún. Sò tí ìmọ̀ yẹn tí ìmọ̀ yẹn ò bá ti lè mọ darí ẹ̀ níbi ọ̀rọ̀ tí ó máa sọ, tí ó lè mọ darí ẹ̀ níbi ọ̀rọ̀ owó, tí ó lè mọ darí ẹ̀ níbi olóbìnrin dé, tí ó lè mọ darí ẹ̀ níbi gbogbo àwọn nǹkan tí èèyàn ti máa ń ṣubú látara bí bẹ̀rù Ọlọ́run ọba ti mọ̀. Àní ẹni bá nímọ̀ ò lè ṣiṣẹ́ lọ́wọ́n là gbogbo èèyàn náà ló lè ṣe kí ni jàmá ó lè ṣiṣẹ́ lọ. Onímọ̀ wọ́n lè olùbẹ̀rù Ọlọ́run ó náà lè ṣe kí ni jàmá ó lè ṣiṣẹ́ lọ. Kódà olùbẹ̀rù Ọlọ́run kan ò lè wà láyé kó mọ̀ níbi tí ó ti ń ṣiṣẹ́ lọ. Ìfà olùbẹ̀rù Ọlọ́run kan ò lè wà kẹ́ wá ní ẹ̀ ń wà kó wá fìrì kó ń bí ẹ̀ṣẹ́ irọ́ o yóò mọ dẹ́ṣẹ̀ o. Àmọ́ olùbẹ̀rù Ọlọ́run ni pé tó bá ilé dẹ́ṣẹ̀ ẹyọ kan báyìí ẹ̀sìn ti da ẹgbẹ̀rún ni ẹ̀mẹ̀ wá ní òmò ẹrántí rẹ̀ ẹ̀mẹ̀ wá ní òmò sunkún rẹ̀ yóò wá mọ àwọn tó dédi ẹ̀ mọ̀. Mo sọ pé owó ló lọ ṣe ìjàmbá ń bẹ̀ ni yóò mọ̀ pé nǹkan ṣòun ẹ̀yin kó mọ̀ pé nǹkan ṣe báwọn yóò bá mọ̀ sí páàrin wà tọ́lọ́run ló wà òun gan ẹ̀ mọ̀ pé kí ni kàn ṣe lágbájá ẹ̀ mọ̀ pé àkókò tí ẹ̀ṣẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí gbèsè ayé ẹ̀ yóò mọ̀ ronú ni. Ọlọ́run dákun ìbẹ̀rù Ọlọ́run náà ọlọ́run ṣáà fi ṣàánú ẹni kankan wa. Tẹ́lẹ̀ dárúṣù wa nípa tíra Al-Manzumatul Ha'iyya ibn Abi Dawud As-Sijistani alayhi rahmatullah wa huwa Abdullah ibn Sulayman ibn Al-Ash'af As-Sijistani alayhi rahmatullah àtúwò àti bàbá ọlọ́mọ ṣàbá wa kẹwọn. Àwọn méjèèjì ni wọ́n fi ìmọ̀ ni wọ́n fi làmìlákà sí àwùjọ Al-Umma Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀sán téèyàn wa máa ń bá ń bẹ̀ ọlọ́run jọ bá wa san wọ́n níwú ẹ̀sán yẹn. Torí wọ́n ṣiṣẹ́ púpọ̀ fún Islam pẹ̀lú àwọn àkọsílẹ̀ wọn. Ibi àwa ti dé a ti ń parí tíra náà lọ. Mo dúkà parí ẹ̀kọ́ tó di pé ọ̀rọ̀ hajj ọdún ilé yahudi ni. Àmọ́ ọlọ́run ní àyípadà tó ní jòkóó ó sì jòkó méjì a ṣe ìjòkó lórí rẹ̀. Ṣó ń bí a kà gbẹ̀yìn ó ní bí ọ̀rọ̀ al-Iman. Al-Mada? Al-Iman. Ṣò wá wa tètè mẹ́nuba a fẹ́ kí jòkóó wa láàrin ìjòkóó ọ̀sẹ̀ yìí mọ́ṣẹ̀ tí ń bọ̀ ká máa pa àti padà Al-Manzumatul Ha'iyya láti bí ọdún méjì tá a ti ń bá bọ̀ ọlọ́run dákun kó gbà lẹ́sìn lọ́wọ́ wa. Ṣọ̀fà ni wa kúlù iná màlì ìmọ̀ kọ́wù lọ́wọ́ wa ni ìyá tó ń wá fẹ́ ìlọ́nà àlà kọ́wù lè nà bí yé mọ̀ sọ wà ó. Sọ̀rọ̀. Wáyé ń kó sùtọ́ ọ̀rọ̀ ń bí máa ṣe wà dáàrọ̀ dáàrọ̀ nígbà àti yé ẹ̀ wàdáǹkà àárọ̀ àwọn ìjà níwà kọ̀ọ̀ làwọn fàkọ̀ olówó ṣùgbọ́n. Wàlá tẹ́kùn mi ń kọ́ omi tàlà ha ó bìbí ní ẹ̀mú. Fàtẹ́kọ̀ àná fi.
إذا مات قد تاب وتصبحوا ليس وتشبحوا وتصبحوا إذا مات قد تدار يا صاحي هذه خير تبيت وتصبح في المجلس الماضي والأخير لمجلس تاسيقين في آخر المجلس إبي أقبل ونبي وقل إنما الإيمان قول وني أفاني جاكو ما يي ما في اللولة دادا ما في أن اللقب إنما الإيمان بنتان كني كان إيماني صلو كان إيماني سان نبي كان إيماني سيبقون تاما كان أركان الإيمان قول أما سو إيماني لنوني أتي سو يوم كجا صح ونية إيمان سبر ما بني نبو إنو أكان وا أدي ملو وفعل إيمان سبر ما جاد نينو إشيو وا سو إيمان يو جاد لوري أهان ري أفن نصوك ونبا قوسي الله أفن نصوك ونبا قوسي النبي أفن نصوك ونبا قوسي ملائكة أفن نصوك ونبا قوسي وطير الله وبا أفن نصوك ونبا قوسي جوكين دال قيامة أفن نصوك بنا ونبا قوسي القدر خيره وشاره ونية bọ́jú wá fẹnu sọ yẹn kò gbọdọ̀ jẹ́ pé ọwọ́ ń fẹnu sọ ni kò dọ́kàn bó ṣe fẹnu sọ ímánì náà ò gbọdọ̀ dúró lọ́kàn rẹ bẹ́ẹ̀ in tó nígbàgbọ́ tó sọ lẹ́nu pa allah bẹ́ẹ̀ ló ṣe gbọdọ̀ rí inú ọkàn rẹ nípa àtàwọn òjíṣẹ́ ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe gbọdọ̀ rí lórí ọkàn rẹ nípa àwọn màláìkà bẹ́ẹ̀ ló ṣe gbọdọ̀ rí lórí ọkàn rẹ nípa àwọn tíra ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe gbọdọ̀ rí lórí ọkàn rẹ nípa ọjọ́ gbé dal qiyama bẹ́ẹ̀ ló ṣe gbọdọ̀ rí lórí ọkàn rẹ kódà nípa al-qadar khayrihi wa sharri bẹ́ẹ̀ náà ló ṣe gbọdọ̀ rí lórí ọkàn rẹ bákan náà wà fi'lun iṣẹ́ tó bá wá ń ṣe gbọdọ̀ já mọ̀ pé lágbájá gbọ́ ọlọ́run gbọ́ lójú owó wa báyìí lágbájá nígbàgbọ́ sọlọ́run lójú sọ̀rọ̀ báyìí iṣẹ́ tó ṣe yìí iṣẹ́ tó gbàgbọ́ àti ò bá yẹ kó gbọ́ ọlọ́run gbọ́ kò ní máa kírun tí ò bá yẹ kó gbọ́ ọlọ́run gbọ́ kò ní máa sòdodo ó gbà nábì gbọ́ ló jẹ́ kó máa tẹ̀lé súnà rẹ̀ ó gbà àwọn tíra ọlọ́run ọba gbọ́ lọ̀rọ̀ tún bá nílẹ̀ ní ṣe ń gbàgbọ́ ó gbà àmàláíkà gbọ́ ló ṣe ń jẹ́ pé ó náà ṣe mọ̀ pé àmàláíkà kan bẹ tán kọ̀ọ̀kan àmàláíkà kan bẹ ń kọṣẹ́ rí àmàláíkà kan bẹ ń kọṣẹ́ bú ó gbà àlìkíámọ̀ gbọ́ ní ṣe máa ń sọ tí máa ń ṣe lọ́nà náà ṣe máa ń sọ̀rọ̀ tí ó sọ lẹ́nu tó rọ́ pé ọjọ́ ń gbéra àlìkíámọ̀ á sì ṣerò ó gba kádàrá gbọ́ náà ló jẹ́ pé tádàwò bá dé bá ìwọ̀n ká tọ̀dọ́ ọlọ́run ló ti wá bórí ilé bá ṣẹlẹ̀ sí náà kò ní dunnú kọjá àlà yóò mọ̀ pé oríire tó ṣẹlẹ̀ sóhun ọ̀dọ́ ta ní jama ọ̀dọ́ allah kò ní ro pé òun máa ṣe kò ní ro pé òun ti gbẹ́ tán kò ní ro pé òun ti mọ̀ tán kò ní máa gbé rẹ̀ sípò tí ọlọ́run ò gbé sí wakul innamal iman tí wọ́n ti wá sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ iman pé ó gbọ́dọ̀ kó nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí sínú gbogbo àwọn míì náà tán sọ nǹkan míì náà àti mẹ́nu bọ̀rọ̀ wọn díẹ̀ díẹ̀ ayébẹ̀kọ́ ni bí àwọn murji àtàwọn khawariji àti àwọn àṣẹ àwọn almu'tazila gbogbo àwọn tí wọ́n sọ nǹkan míì pọ̀ ọ̀rọ̀ iman gbogbo wọn náà láti ọ̀rọ̀ mẹ́nu bá ọ̀rọ̀ wọn àfáàtọ́ وينقص طورا بالمعاصي وتارة بطاعته وينقص طورا طورا اي تارة نقدامي imani amadepo imani amasekini amadepo amakini o ma fa adepo imani bil maasi bil maasi bil maasi eyan ba tin dese imani o ma dipu lara re so wa ri bi imani ba se n dipu lara re yen
ipo to ye ko ohun no wa latara imani waju Olorun kini po re o ma se bi o ma wale ni o bi o ma wale ni o wa ya nko so to ran bil maasi wa tarata so bil maasi atese kekeke ni ima affect iman ese lanla ni ima affect iman because imani wale na ni mu yan dese imani wale ni se kini jama ni mu yan dese because o ka si pe nkan ona meta ni imani o fi wa lara wa kila koko a so lenu ekeji yo dokan wa iketa ise owo wa aye ko o ye to wa lo ni imani oni gbagbo so Olorun oni gbagbo sawon malaika pe gbogbo Olorun ti da won na na ri a malaika tin so wa nso wa a malaika tin wo wa an se kini an wo wa gbogbo ru ye lo se kini jama oni gbagbo si o mo gbogbo e okay won to wa niru imani ye olugbagbo ododo o wa fe lo jale o fe di owo lowo o fe se gbaju e lapojuwe so wa pe pe o fe lo jale yen ninu okan re to mo ko gbo Olorun gbo to si mo n to Olorun oba so to Olorun gba ti Olorun gbo yo ran ti pe ah Olorun si ni a mo se kini ah Olorun si ni a mo jale o ah emi na se ti so pe mo gbo Olorun yi gbo o mo ni mo gba ti Olorun oba gbo imo n benu ti Olorun pe ka mo jale ori bayo mo ni mo gba awon malaika gbo ah mo mo ka awon malaika kan mo n be gbo ti mo be se yi won se kini won ri mi o àwọn malaika ti ń kọ aburú lẹ wo kọ aburú yìí lẹ fún mi o mo ní mo gbà àwọn òjíṣẹ Olorun gbọ gbogbo òjíṣẹ Olorun ẹnu wọn mọ kò lórí pé àmọ gbọdọ jalè kò ṣe tán tí wọn ránṣẹ wà lánàbù wa muhammad sallallahu alaihi wasallam òun náà sọ pé àgbọdọ jalè mo wúra o ó fẹ jalè ó tún rántí pé ah alkiyama gbogbo ohun tí a bá mọ ṣe kò mọ pamọ ìyẹn mo mọ túbi la sara'ir gbogbo ti n jẹ kọkọ yẹn wo gbi idanwo gbogbo ẹ wo mọ ṣiṣẹ iwo ti mo ro po pamọ yi kedere mo ni o mọ nijọ gbende alkiyama sẹni mo ni mo gbọ kadara gbọ ni ayin to ba jẹ tèmi Olorun o fun mi na kò nídìí kí n jalè n ti ìbá ṣe tèmi lọwọ mi ò ní tẹ n ti ìfiwá jí ele ṣe wá kí mo gbọ kadara gbọ yẹn kọ náà wọn bó ṣe tèmi fèmi ṣe wà pé tí wọn rán ti gbogbo ń tà ń ka alẹ yìí bó ṣe fẹ jalè yẹn kí ló yẹ kó ṣẹlẹ padà o yẹ kó padà sẹyìn pé ah ǹjẹ́ lè mọ ohun torí pé ọlọ́run wò mí ọlọ́run rí mi àwọn malaika ń kọ́lẹ̀ ẹjọ́ ń gbéra kí a máa yí rojọ́ rẹ̀ ìbẹ́nu tí ọlọ́run ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ ìmọ̀ni rẹ̀ pẹ́nu sọ́ni tí ìmọ̀ni ò bá pẹ́nára rẹ̀ tó dé bẹ́ẹ̀ ó jẹ́ ṣe tí ń ṣe jàre sọ́ni jẹ́ ṣe tí ń ṣe jàre ìyẹn ó ti takun tó gbàgbọ́ pa Allah ó ti takun tó gbàgbọ́ nípa ọjọ́ alkiyama ó ti gbogbo opposite ìmọ̀ni ni nǹkan tí o ṣe àwọn afáàfi sọ bá wọn pé imani dínkù lára rẹ ló fi ṣe kí ni jama ló fi dẹṣẹ lára mi ni wáyé ń kó so tó rán pé má a ṣe bàtà bàtà bí ká ti yé gbogbo ẹtí ń dẹṣẹ bó ti wá nílé o. Gbogbo ìrẹ́ ẹ̀ṣẹ̀ tí ẹni ó ní mẹ́ni bá fẹ́ dá irú condition tí ó bára rẹ̀ rí ẹni ó ń ṣe zina lápòjúwe tó bá bẹ́ẹ̀ ṣe zina yẹn àá yóò rántí pé Ọlọ́run sọ ní alukuraani nìkan ni a mọ̀ ṣe zina kódà bí òkè yóò ti gbọ́n wá sí bẹ́ẹ̀ ah kìí ṣe mo ṣe bẹ́ẹ̀ ṣe yóò dá Ọlọ́run sì ni a mọ̀ ṣe bẹ́ẹ̀ àgbẹ̀ àkọ́jọ́ mọ́ ah mo rò pé mi àtọmọbìnrin yìí nìkan lájọ wà ń bínú àwọn malaika mọ̀ bẹ̀ táwọn wà báyìí wọ́n ń sọ́kì mo fẹ́ ṣe kán lè kọ́lẹ̀ tí máa ń fọmọ bìnrin yìí lẹ̀ wò kọ́lẹ̀ pé mo filẹ̀ tí máa ń lè ṣe wò kọ́lẹ̀ kọ́ dànù ni mi alùbáyánù wà dẹ́ gbogbo ìbámu yóò wá fún ah ìsìn bẹ́ẹ̀ ní alùpùpù láti pa àmọ̀ gbọdọ̀ ṣe zina ah anábíwá muhammad ní ká mọ̀ ṣe zina eh lọ́jọ́ àlùkìyà mọ̀ tí mo rò kó pamọ́ yìí yà ó mọ̀ tó bẹ̀rẹ̀ sàrà gbogbo ẹni mọ̀ ń pàrà bọ̀ abọ́ta kádàrà má mọ̀ pé adùn tí mo rò kí mo fẹ́ gbọ́ yìí tí máa ń bẹ́ẹ̀ nu kádàrà mi ṣe ni mo níyàwó ni kí láàbùrọ̀ mọ́ wá lo ìyàwó níyàwó tí mọ́ni bá pé lára rẹ̀ kí ló ṣe yóò padà nínú òun ṣe yóò bá kọ fún mi pé lọ àwọn oṣù mi láàyè mi lè ṣe ìtọ́ àmìràn jẹ bọ́ tí mọ́ni ò bá ti lọlẹ̀ lára rẹ̀ kí ni yóò ṣẹlẹ̀ yóò rọlù ni o wáyà ń kó sotọ́ rán. Ìkà àti ìhé wà
fil wazni arjahu bi taaji wa fil wazni arjahu na nabi muhammad sallallahu alaihi wasallam so pe la yazni zani hina yazni wa huwa mu'min anabi lo ni zina o ni ma se zina la koko tin se zina lowo yen ko wa je pe imani nbe lara re nba ko je pe imani pe lara re nba ah iro won ti imani to pe ba nbe lara re ko ni se zina but imani to pe ti ku lara re enu mo to ku ni ashadu an la ilaha illallah ni ke lo ku lara re so gbogbo iberu olohun ka ma se zina ajiya alikiyama gbogbo yi o la koko yen ah o ti koko sonu lara re na pe ko sonu pe ko mo pe ori be mo ko o mo pe fi olohun ni amo sheitanu ti ba control mo lowo olomo sawa be o ama mo dese sugbon ti o mo je ka le mo ja pada seyin bayi ni iman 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 yo mo fa wa pada wa ye nko so ton ran pe ru ma si wa ta wa ta be ta ji yan me wa iman ni ya ta وهذه العقيدة الصحيحة عقيدة الله في هذه بيو جاء بي اسوا من جاكي من يدكوي وطارة اقبامي توان بيو بطاعته نبي تتلي عشي الله ينمي ايمان يوم وقرو ايمان يوم وقرو وفيل وزن يرجعه من وسوا إيمان يوم أني ويت يوم أني ويت لا ترى كني لا ترى إتلي أشياء الله البيان واضح إذا إن كم جن يوم ما سيشل على إيماني أسيب سيشل على إيماني negatively إتلي تلون في سيشل على إيماني positively البيان واضح أسيب سيشل negatively ìtẹ̀lé tọ́lọ́wọ́ bá ń ṣiṣẹ́ positively wáyé ń kó so tán ó rán án. bèkáàtì yé ẹni wà ní wá sí ọjà òun bèkáàtì yé wà ní wá sí ọjà òun. hari hi yal aqida tó sahiha hari hi yal aqida sahiha. عقيدة الله لا فيها للي عقيدة الله لا فيها يعني أنكي ونوه ولوري ديمكي الإيمان يزيد وماذا وينقص إيمان من لكو إيمان سيمان ديكو الإيمان يزداد بالطاعة وينقص بالمعصية إيمان من لكو ولكني قتل الله إيمان من ديكو ولكني كما سلوه wáyé ń kó so tán ó rán án. bèkà àti yé ẹni àti wá sí ẹ̀dá ò. bèkà àti yé ẹni wá sí wá sí ẹ̀dá ò. àwọn mímú àwọn alifirakú alhalika alifirakú alhalika minna aṣàìrọ. والماتريدية والكلابية والخوارج والمعتزلة أو أكونا نبي أوري أشي كنت بكي جمع أكونا نبي أوري إيمان بطا كجلو نبي أوري سي إيمان يا من لكو سي إيمان يا ما ديكو أو مرجع أشي كلاتوا أكبر انتين جي إيماني كولي سيكيني كولي لكو كسيلي وجو كانا لوا ojú kan náà ní kí ni jama ojú kan náà ló wà àti gbogbo àwọn bẹẹ àwọn kò lábìyà torí bẹẹ náà ni wà mí ní humna aṣáàìrọ àmọ sahih èyí tó lálàáfíà ni pé al-iman yazidu wa kini wa yan iman ni man lékún iman ni sì mọ bó bá ṣe ń dàgbà sókè nínú tọlọhun kí ni lékún láàárẹ yẹn iman ìwọ tó yẹ pé ọ kí n kírun tẹlẹ tẹlẹ. Ọwọ́ adele kí ọ bẹ̀rẹ̀ sí ní kírun kí ló lékún lára rẹ yẹn iman sínú rẹ yìí ṣiṣẹ́ torí pé wọ́n bẹ̀rù ẹgbẹ́ ta náà tí wọ́n náà kíní kí pé a ṣe bó fi ọlọ́run ní kíní ẹ̀dá kan ẹja máa tẹ̀lé òfin ọlọ́run iman lékún nù
iwo to kin gbawe Monday Thursday tele tele iwo na wa di kin gba ti wo na lo se sunna nabi wa Muhammad sallallahu alaihi wasallam o gba ni gugu jo Monday ati jo to ti lo le ku rara re sumu gugu jo ti wo na ba tin dagba soke iwo to e mo ji loru yen na fira iwo na wa den tin ji loru ti yen na fira ki lo le ku rara re so be e ba se dagba soke ni bi iman arin ohun atọlọhun ni o mo wa lo sise le lori yo mo to arin ohun atọlọhun se so the more ba arin ohun atọlọhun ba tin gurege to bo ba se so lohun di ayo re to to so lohun do re re to to so lohun do lu ba soro re to be na ni idagba so ti o se mo ba o ninu iman al bayan wa da wa yanqusu tawran بِقَاعَتِهِ وَدَعَ أَنْتَ أَرَى الرِّجَالِ وَقَوْلَهُ tori mi ogbo oro esin generally ogbo ti ma tin jo moro esin wada anka aro arrijali wa qawluhum irori awon eyan la ko mo jule bi oro esin e afa lagbaja wa so pe fadilatu sheikh kan wa so pe al alama e awon na wa so bayi un la si mo se la fada anka ra arrijali wa فقال رسول الله أزكى وأشرف فقال رسول الله أزكى وأشرف ما أنك أرى الرجال يوري أوينيا أنا كلا ما غافا أنا كلا ما كنيك أوى يوري وو باتي وقولهم ربا إلى عفا كسر باتي njo lo ma party be njo to ro afa irori afa njo tin ba tin tako irori annabi wa muhammad sallallahu alaihi wasallam al bayan wa da amado ti o ba ti tako ta annabi a ro afa a tun ma fi support oro na nabi kuda nta won ni mo to saju wa na gboye bi oro yi o na ni lo to oro annabi ni o mo foro awon afa ni strength oro awon afa ko ni o ma foro annabi ni strength البيان واضح چوندو کی جو تی افا کان کا اینن من کان انی افا تو با لے کو سی وا تی لے وو کان کا تو تو با لے تی سورو تو رو رے تاکو تو لو ابو اے لے سورو رو رے تاکو تا نبی با ان کا ارا ا اوری فورو ون لے او اسوکو سورو رو یوں جے کی لاگو کی لو گے جو انی افا انی امام انی شیخ anybody ninu eyan to ba ile ti soro toro re takuto lo nta nabi kila poro re jama isokuso ni on pare lo to mo pe eh si so ani kini jama isokuso oro oro bu ni oro ni tori oro olohun oba o se wa ma se ma gbeyewu legbe oro anybody oro anabi o sese se ma gbeyewu legbe oro anybody albayan wa de ti awo ba aro afa ta afa so ko takoto lo ko wa tun takota nabi pe yun na irada afa soro kale ko takoto lo hun lo to oro ni o si tako ta nabi ke se so ku so oro ayo eko afa so ti en amaru oro na ma bi se exam anybody ogbo ogbo do so pa won iyan gbodo gba ايه ما تو سوره يني لا سوره شيخنا العلامه المحدث الكنيكا المتوتر ان بان وان كو فكان ما ذا الله ونا سي واني تولو ونا سي واني تا الله ونا سي واني جماعه النبي ني ما سي تقديس ورو افا ككان كان اون شيخ كنيكا بانو سو بي ان بان وان كو اري ودا تا باتي لري دورو وانو تا باتي ني كيني جماعه تي ورو افا او باتي جي بورو الله او سو مورو الله ti oro afa o ba je ko mo so wa nabi o na lo opinion ni to le decide la so pe o gba o si gba na mu ogbo
o le decide lati so pe kini jamo o gba o si se kini o gba nanu ti o si je sele o si ba fa na ba ti le wo to ibi oro awon afa o ti ni wait ti ko goro ma gba o ni idha ajma'u idha mara idha ajma'u njo ta won ni mo ba panupo lori oro ijma'u won meji si ni الإجماع ينعقد على القياس والإجماع ينعقد على النص إجماع وما أود نيغبا مي توي بي ري لا وانا دو لي لوري انو وا كو لوري ري ين سو لا تار ري ين إجماع وانو وا ني كيري جما ني ويت يرو ارو اون ني يو بي اوغورو تاكو يرا جي جنا الإجماع المنعقد على القياس او ني إجماع توي بي وان دو لوري ري بوت وان و ري كان وا في ري ين جو oro kan bo je sele enu awon onimo wa ko lori e iru yi o na mo tako e pe yun enu ko lori awon oporo tako yun na albayan wada so oro ni mimo lo ni eko ba ti man ba lo oga oro to gboro mo gba gege bi muslimi oloro tani oro olohun baba mo olohun tan oro en to ti gboro mo gba iloro tani ene oro anabi wa muhammad sallallahu alaihi so ti ba ti mu mejeji tan gbogbo eni to ba ku oro won beina wa beina ni ki mo pe oro awon eyan to ku ojo ni mimo ojo jogbon ojo ni lakai o ti doro to mo ya lo ah afa la gbaja so oro oro ni si ba lakai mu ah ah afa la gbaja mo hekima kan wa hekima ni si lagbara ah al bayan wa de soro na clear ba ya bi o clear jama so ma je ma di oro yan mu wa da anta ra arija fa qul ejo ti afa ta ba bi le soro bayi ti wo kan bayi le ta fun le yoruba odaran nu kila lo se odaran oni a awon sheikh lagbaja lo wa soro lo wa ni ko ori be o ti dadan wonu lodo ti won kila lo ti di o ti dadan wonu ile yoruba la ti ba run kan ba won ibe ni won ti ma nso awon afa awon di bi igba tan soro awon anabi olohun se pe njo teni keni bayi le soro to tako awon afa awon ah ha ha eni ni sagbako eyan ma lo wule yoruba nito to ba bu afa awon eyan kan kini mo sele yo dijagboro ni ohun ti galu ko mo jade an le mo se pe leni na o si sagbako o ti sofo ah iwo lo wa bu sheku kini kan o ku ni o orun ni o ah o tu ai won ni o eh gbogbo e bi o ti mo pari mo lori nu abeje kan bu anabi o ma gbe ko le to be anabi kan bi le mu'minina ra ofun rahim sawa fa wa sala nu awu lanu awon ori yun ko lodo anabi awon fa yen won se kini won ori yun ko lodo anabi awon le se suru so ra bu anabi en ni suru re ka se ma bu awon fa ko ani suru ma o ma sa sira won tori pe bu afa wa awon ma ke gbogbo mo ke ba ti po to bi ta ba wa nu ayi won ti mo se osoro o je tun gba ta ye tun wa da internet gbogbo bi ta ba wa nu ayi won ti mo se video ele o se ti ah eh intervention le ni pe nipa awon afa wa ti won bu eh ko le kan bo afa yo se video ni while an to ye ka baba roro re jo ni olohun ati ta ni a ni pe tan ba n bu afa eyan ki yan ma le sododo
on paro ma fa lo ti mo pa fa yi si oniru baje be ah salaye ah intent so pa fa wa yi ko se kini ko ri be awon ma jo je pe to ba tun gbo afa yin de to ma soro bi anonu zugo ma ni pe asika ma defend awon afa ma awon afa wa si wa lore njo ba nse jamba fa awon afa wa a ma soro lati fi defend won an ilana ri bo ti lato to ti pe a ma defend the personality tin ba nbe lori kini lori ododo oye bo a gbodo wa gbe personality yen lori nitori that personality a defend the personality yen nitori ododo ti personality yen se kini to duro ti ta ba ti mo pe won fe wo personality yen nitori ododo to duro ti a iro e le wo to ra mo pe nte fe wo ni ododo re to se kini to gbe dani al bayan wa ada ama ma so personality anybody do sha fada an wada anka a so فقال رسول الله صلى الله عليه وسلم so loro ta nabi ba so azka on loro to maju wa ashra on de loro to lalaye ju njo to ro nabi ba tin be ma damu are ka kini ma ti oro nabi ti wa nle ma tu ma wa oro eni kankan eni bo ka ina man kan ma wa oro e ka kini ma tori oga oro ni tin be ni owo re yẹn gbe látọ̀dọ̀ àwọn imam mẹ́rẹ̀ ní ta sọ lẹ́ẹ̀kan al imam abu hanifa alayhi rahmatullah ìwọ náà tíra kan bẹ tá a fẹ́ fi ṣe halko gbà kan sifatu salati nabi sallallahu alaihi wasallam alamati muhammad nasiruddin al-albani rahimahullah inu muqaddima tawbatul ula ni lori wu bẹ àwọn an fẹ sọrọ pé ẹyin táwọn àfáà tó lọ gan ti sọ ń pọrọ annabi àtọrọ táwọn al imam abu hanifa ó sọ náà rẹ ó ní ìdá sọ́hà alhadithu ẹ pé إذا صح الحديث فهو مذهبي إذا صح الحديث فهو مذهبي فهو مذهبي أروى النبي يعني كيك بني لنا أروى النبي يعني ونكيك بني كني ونكيك بني لنا إذا صح الحديث فهو مذهبي ti adifi bayi leti ni alaafia o na ni kini o ni lana mi abu hanifa no bi be mo tun wa wo abu hanifa yi na lo tun wa so o ni la yahillu li ahadin abu hanifa ni ko to fe ni kankan ayya akhudha bi qawlina ko to fe ni kan ko ma di oro ta wa ba so mu ما لم يعلم من اين اخذنا تاني يو باتي ما بيتا تيري اورون او ما غورو تا سو يي بيانو القران لو وا او ما غورو تا سو يي بيانو ران نبي لو وا او وا دي مو تو دي اولو ات نبي مو ا اوري كو تو فني كان بيو او سي كيني جما تاني سورو يي وا دو اورو تا بو اني با نسو يي بي ما سورو تا وان بي كوكو اورو اورو تو با تي ما بيتا وان با تي ري كي سورو نيه ó bá ti kọ́rọ̀ àwọn tó lè ní wait ó gbọ́dọ̀ ṣe déédéé ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ ta ní ọ̀rọ̀ ànábì ẹni láàyè hell yẹ hell kì í ṣe halal nítumọ̀ rẹ o kì í ṣe halal fẹ́ nìkan àyè àkùdà bí kọ́ùnìnà kẹ́ni ní wà lọ́ọ̀rẹ́ di ọ̀rọ̀ táwa ń sọ mú mẹ́làm yà àlàm min àyìnà àkọ̀dùnà min àyìnà àkọ̀dùnà tẹ́mi yẹn ò bá ti máa ń bu làwa ti mú ọ̀rọ̀ náà wá Abu Hanifa alayhi rahmatullah Allah masa baba ke won ninu riwaya ni gba ta Abu Hanifa soro oni haramun haramun yanyani haramun ni ala man lam ya'rif dalili emi ti o ba mo evidence ti mo fi soro kan an yuf ti ya bi kalami ko un na wa be soro fa won eyan ko wa je pe oro mi lo wa fi nse fatwa oro mi ni wa fi nse dajo kò sí mẹ́ẹ̀rí tó mo dúró lé lórí lórí ọ̀rọ̀ yẹn ìtumọ̀ ẹ̀rí kí o ti fẹ́ sọ ọ̀rọ̀ mi ọ̀rọ̀ náà àfẹ́rọ̀ ànábì nìyẹn ló wá pọ̀ láyé lónìí wọn àbúrò ànífà ní sọ̀rọ̀ yìí o zaada fi ri wa inú wa yóò tún lékún bẹ̀ pé fa iná náà bá ṣàrọ̀ àbúrò ànífà ní torípé àwa tẹ́ ń wo èèyàn bíi ti yín làwa náà na kú ló lè kọ́ ò làlè yóò àwa tó ṣe pé ó ṣeé ṣe kẹ́ ẹ̀rí ká sọ̀rọ̀ kan lónìí wa narudi'u anhu ghadan
oro ta so leni yo si dola a si la tun so mo sa to wa di oro wa munu a to oro wa o stable ni tumo re o stable ni pe nkan kan ni direct wa o imo ni o oro ti wa e du loju kan o nbi oro wa mo stable si oni bi oro eri oro ta ba so ta baba leyin lo ye injo abati leri I migrate pon bi yo a lo bi kini bi eri wa o oni fa innana bashar iyan lawa نقول القول اليوم عصر لوني نسي ونرجع عنه غدا يوسي صلاة يوسي دولا عصر عطوب يوما وفي رواية عزيزة باقا ويحك يا يعقوب ويحك يا يعقوب أبو عنيفة دادو كما كي وقتان كبنين يعقوب يعقوب يعني أبو يوسف أبو يوسف يلا عفا من كبنين صاحب أبي حنيفة كمو كي omo kewu to suma bua ni fa peki peki oni yusuf tawi oni abu yusuf tan kun yaqub abu ani ba so ke ya yaqub ila yaqub la taktub kull ma tasma'u minni ma jo je ke gbogbo to ba tin gbo lenu mi lo ma kole ma jo je ke gbogbo to ba tin gbo lenu mi oni kini lo ma kole fa inni tori pe mi to wo yi na qad ara ra'ya al-yawm qad ara ra'ya al-yawm o le duni kin riro ri kan loni wa atrukuhu gadan to ba si dola irun ti mo ri lana o yin si jule pe ah irun ti mo tun ro loni to ti daju dana lo wa ara ra'ya gadan ola o mo tun le riro ri kan o wa atrukuhu ba'da gadan o ba tun dotun la mo tun le ni kini o tun wi o na ma omo niyan niyan o omo niyan ti lo lo ngbo yi omo niyan ni bi ile aye ba se nlo mo n determine bawo la wa no se mo lo o le do ni ko pe aso kan lo like wa lo tun la o tun like ba wa aso yen mo elomi n bere gbe se aye re o le like o mo wa ankara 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 o le je ko to wa mo wo bata pam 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 njo to wa be si ni dipo na fe mo fe yawo o le tun pe ankara yo wa pa taba ankara lo si like gbogbo to fe yawo ki awo ni pe o ni o like mo wa ankara o kiyawo para wa ri bi penetrate from bi ora go pe emi no wo ankara mo gini loko du fe mo wo eyin ja ti wa mo ankara ja but ankara le mo saba wo ah o gini lo tun dadu nisin o gini ne gini jama lo tun dadu nisin wona ti kan na wa alfa wa lo mo saba wa si dada fun won imam barika ja li sunnat wal jamaa ne igba kan iphone na mo nlo o wa gba iphone o lo daju o ni the best phone o ni kini kan o ni gba o la aba gbogbo en ti o ni iphone jo na o si ma ronu pe ah ah ti phone si ni won lo yi awon gba ta awon gba ta iphone 3gs iphone 4 iphone 4 is an so ro bi awon 2012 2011 2010 12 13 14 awon gba ni o to fi da iphone 5 igba to si di pe to bere si ni lo samsung ki ba to di pe iphone o da to samsung lo se kini o tun daju bo mo niyan ti rinu irori to age irori sa ni irori mo change bo se ronu kan loni lo je ki kini kan mo daju lodo re o le do lai to so po daju yen ko da tu se kini bo afa na wa mo ri be o ni isumo oro ta bo wa ni ba so yi wa haka ya yaqub si ore yaqub la taktub kulla ma tasma'u minni ma jo je ki gbogbo to ba ngbo lodo mi lo mo ko le o fa inni qad ara ra'ya al-yawm wa atrukuhu ghadan mo ma le ri nkan kan loni ku dola kini ri ma wa ara ra'ya ghadan mo le ri lori kan lola wa atrukuhu ba'da ghadin to ba tun do tun la itoro pe to ri be mo abu hanifa no ni just pe ogoro ro abu hanifa lo to lu wa ri bayi abu cho fun pe idha sahha alhadithu fa huwa madhhabi abu hanifa to wa so loro re oni idha qultu qawlan on lo ki jo tin ba so oro kan يخالف كتاب الله اورتي مو واسو يوا ياپا سي تي رو الله تعالى وخبر الرسول صلى الله عليه وسلم اورمي هي ياپا سو با النبي صلى الله عليه وسلم فاتركوا قولي افرمي له اورمي كول ادي مو ما يقبل سي بي اورو الله اتورو تاني او النبي وا وا ابو حنيفه تو سورو يي نجو ما باو تون تلي مذهب ابو حنيفه اوا كان پادا جادي لارا وان تون تا اسوبا ti won gba pe aforo abu hanifa nikan o awon yin lawon afa mo npe ni al hanafiyatul muta'assiba nbo al hanafiyatul muta'assiba o se pe ti urara al
الحنفية المتعصبة يبي أو حنفية تيوان شتعصب فور أبو حنيفة يكن هو بيكون أني فلعنة ربنا أعداد رمل ماكوي فلعنة ربنا فلعنة ربنا أعداد رمل على من رد قول أبي حنيفة على من رد قول أبي حنيفة فلعنة ربنا أعداد رمل على من رد قول أبي حنيفة فلعنة ربنا أني إبن الله وباوا إجسيب الله وباوا أعداد رمل تيوب بيون قايك بلي على ما رد قول أبي حنيفة إبن الله يقول ما بابو قنتو ما دور أبو حنيفة قرا سبحان الله من أبو حنيفة هل هو الله الجواب لا هل هو الرسول الجواب لا هل هو وحده الإجماع الجواب لا فلماذا هذا وهذا هو أبو حنيفة أبو حنيفة لا سيقول نوري تيتو سوى تلك ويحك يا يعقوب لا تكتب عني لا تكتب كل ما تسمع مني فإني قد أرى الرأي اليوم وأتركه غدا وأرى الرأي غدا وأتركه بعد غد البيان هذا الإمام مالك رحمه الله مالك بن أنس اللهم شبعك إمام مالك إمام مالك سنور لك إنما أنا بشر أبو عني فالبون مالك لدي مام مالك ني ايبي اسي وان وو مي اغبا فا ني مام مالك وانا مام مالك او اغبا اغبا يما يما جوكو سودو مام مالك يما ري او تو سودو مام مالك ابو حنيفة لاسيكو تا ابو حنيفة ري او تي بون تا توري بي ابو حنيفة ها يما نجو نا سي وا لودو اوان تابعون يما سي فكال بوكا كيري وان تي يما دا وانا يما وان تي يما كو مو جو كا مو كو جو سينو تيرا كان باي ki mo sele ben jona abu ha amon gba to bi das pa malik rahimahullah awon malik tin ko tira imojo awon ru awale mo ato iroju awon ato tin wa albayan wa da so bo to ti to ke mo malik tu sumeri to mo malik na tu ni inna ma anna bashar asin wo mi na bare yan le mi na o ukhtiu mi na ma soro tin ma se mistake wa usib in si ma soro ngba mi na ti o ma se kini ti o ma correct فانظروا في رأيي فانظروا في رأيي اني ايوا بانوي سي رأيي مي دادا فكل ما وافق الكتاب والسنة بوغون تو با وا سي ديدي القرآن اتي سنة فخذوه يوني بانديمو يو دا سيكيني جماعة اني بانديمو تبا تيكي مو سورو إنما أنا بشر إن ينمي أختي هو أصيب مو ما نشي ميسيك مولي رايت فانظروا في رأي أراتين باسو أبو دادا أبو دادا تباتي هو فكل ما وافق الكتاب والسنة يتبع شديد القرآن تو شديد السنة فخذوه أن يدموا نورمي وكل ما لم يوافق الكتاب والسنة يتبع شديد القرآن أتي سنة فتركوه أشكيني أكبلاو ipati ko soro nbenu tan soro yi al imam malik rahimahullah imam malik zo no re pe laysa ahadun ba'da an-nabiy sallallahu alayhi wa sallam oni ko seni kankan leya nabi ma illa wa yu'khadhu min qawlihi wa yutrak abi ko se pe o le soro ka gba o si le soro ka danu illa an-nabiy sallallahu alayhi wa sallam eni ti o le soro ka ma so pe kan la fe gba kan la fe danu o la nabi so ma se taqdis oro anybody nu oro eyan lo pe igba tin ba tin je eyan de wa fonu tete bi ko amale imam maliki kan ibnu wahab alayhi rahmatullah o ma ki o maliki ni
أني سمعت مالكا سئل عن تخليل أصابع الرجلين في الوضوء. أولو بنجوكو إدان لكو إمام مالكي مقبو أقبافال إمام مالك. ونوا بيري لو إمام مالكي كيبا بان سالو على. إني داجو قاما في أما نكاباي قاما في لاني قايسي وانبات بان سالو على. بيسي نسسري سو دادان داداني. فقال إمام مالكي با داون جونا. ليس ذلك على الناس. يو تدا دفاوي وسين كاسات سالاكي فوسيني كوني دي كما يعني اني قايسي. قال ابن وهب نيبا مالك شوري. ها؟ وروبي ها؟ ها؟ فتركته. وني موافي مام مالك الى يبا وشوكك. حتى خف الناس. حتى خف الناس تيتي تا وان تو وا سي حلقو نجو نا تو پلوپو اوان ايان تي لو تان او تي وا كو اوان ايان كوكان اوان ايان ديه ديه لوو پلو مالك نجو نا فقلت لا اوني ابن وهاب اوني مو واسو مالك بي يا فا اما كوني او عندنا في ذلك سنة اورو تي مان نيكو پدادان يي اه اورو ايري مان وا لوري لا تودو النبي پدادان مان نيكا مان يا مالك ني فقال وما هي ما مالك ني وما هي كني سنو تو والوري قلت ان بعدا بي حدثنا الليث بن سعد وقل وقع سند واسو بي النبي محمد صلى الله عليه وسلم ابي عمرو ابن الحاد المستورد بن شداد القرشي يقول لو سو بي رايت رسول الله صلى الله عليه وسلم يدلك اولوري النبي تا النبي شاد بالا تا النبي وان غبو بلو خنصره pẹlu ọmọládin rẹ yi ma baina asabi rijlaihi ba nabi fi n gbo awọn aarin ọmọ ka o fi n ya aarin ọmọ ka ẹsẹ rẹ faqal o nigba imam maliki gbọ ọrọ ah inna hadha alhadith hasan ah hadithi hasan sinu o ni ko si ma wo wa ma sami'tu bihi qatun illa sa'a o ladi fi in gbori afakoko ti mo n gbo lenu re in gbori afigini afi akoko ti mo n gbo lenu re o ni ibnu wahab wa ni thumma sami'tuhu ba'da dhalika yus'al o ni mo tun wa wa njoko mi won tun pada wa biri dajo yen lowo maliki fa ya'muru bi takhlil al asabi o pada wa n pase fa won pe e bi ba tin salu alawo o gbodo ma ya ọmọ kàrẹ kí la fẹ́ wí mẹ́wọ̀n ni pé wo ohun tí mọ́lì kí ọkọ sọ kí lọ́kọ́ fi sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìròrí ó sì ti sọ máa ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tóun bá ti sọ ọ̀rọ̀ kan fáńdúrú ẹ wo ráàyí tóun bá gbé wá ẹ jẹ́ kí ni ẹ wo dáadáa o fáńdúrú fi ráàyè ó ní ẹ wo ìròrí tóun bá sọ dáadáa ní tó bá ṣe dédé tọ́lọ̀ tàbí ní ẹ dìmú tẹ̀tìbíkù àmàlì rẹ̀ rí káfíwọ́n imam malik ọ̀rọ̀ tí ó bẹ́ẹ̀rì lọ sọ́ni pé ó na padà sọ́nu ó padà wá padà síbi tí kí ni wá ẹ̀rì wá àmọ́ wọn náà tún mẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ gbogbo ọmọ kí ó a mú ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ ẹ̀kọ́ yẹn ni pé gbogbo àfáà tá a bá mọ̀ náà àwọn àfáà wa ò lè ní mọ̀tán o àwọn àlùfáà wa wọn lè ṣe kí ni wọn lè ní mọ̀tán nǹkan mi ń bẹ ìwọ ọmọ kí ó lè mọ àfáà rẹ ò sì mọ ibnu wahab mọ ilé yìí nísì mọ mọ ilé yìí ṣe kò mọ ok mọ mọlẹkì tún làmọlẹ pé a bá sì sì wá rí tó yìí wà má sẹmẹ ìtòbí yìí kọ tó ń ìlàsà ó ní ìgbádìí fìyí rí àfàkókò yìí so ìwọ náà tó ń jọ ọmọ ké kó ló lè pé wà sí lọpọ kíní kan lọ ti gbọ wà sí ustaadi kíní kan lọ ti gbọ ustaadi yóò sì mọ nǹkan o àwọn àdìtọ sọ nǹkan náà tó yàtọ ọrọ asúmọ wọn a ọrọ tẹyìn sì wàá sọ fún wa yìí mo sì gbọ lẹkọ sẹ kó ti tira ọdà mọ wàdí ṣáàṣì ọdà kò èmi ó kú wọn kí ni mẹrin tí wọn lò àfáà rẹ ò lè nímọ̀ tán o mọ̀gbẹ́ ẹni bọ́dí inú àfáà yín síbi pé a ọlọmọdé ara burú táwọn àfáà ò bá mọ àfáà àìmọye nǹkan ni o sórí nǹkan pè ní ìmọ̀ bó o bá ṣe ń dàgbà sókè tó nínú mọ̀ ló ṣe mọ discover ìmọ̀ kan rẹ tó o ọ̀gbọ́ bó o bá ṣe ń dàgbà sókè nínú kí ni o ìmọ̀ tó ló ṣe máa ń realize kí ni tó àìmọ̀kan tó ọmọ táwọn afáàmọ́ wí ni wọ́n gbọ́ záàdà ní ilmi bíjáàlì
imami lo ma nje nlekun pa pe ah ase bayi mo kan mi se o se tori because to ba ti wonu bi kan nu mo to mo kankan bayi wa pa ya lati pe nkan to mo yen ona to tun wonu nkan na o to ogbon o to ogborun o to egberun ona kan diwa lati mo pera ba ke ah ntin ti mo o se kini jama po dun ti mo ti mo lo o po dun ti mo ti mo lo boro imo se wa bo se wa ri oni e woron so ojo si pe iwo mo ke to ba ti mo nkan kan to ri pa fa yin so opposite ai mo dake o ora sun wa ah nkan kan si sele ni si mo ru bayi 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 elekeji a tun wa ko adabu be ona min adabi talibul ilm a ko adabu talibi ma shaykhihi idha akhta e ko to mo ti o tun mo lo pelu afa tafa ba se mistake o tun ko nbe o wa ri pe ibnu wahab igba to ri ti imam malik se fatwa to ron to tako e ri ko mo na loju gbo eyan be je ko bi ti malik ji lo wa ri pe ah sawari sawari oro te so e ah awa ba di si kan to tako oro te so e la o ri pe ki lo lohun se o lohun wa dake ti ni siga o hatta khaffa nas o wa do digba ti gbo awon se kini o tawon yan fi lo oni fataraktuhu oni mo fi malik ri to so e hatta khaffa nas ti ogun yan se fi lo o ti ko yan kekeke awon yan bi ejo gali mo ti n ba won so kan loko adabu ni yan yan ni pe oba be correct awon ni mi mo ma correct won openly mo albayan wada to ri pe oba tin correct yan openly o le mo gba ora pe won on one ah mo si realize bayo ah en mo pe mo ti rire ohun o si correct are njo mi o ti gbọdọ mo duro pe eya bota ke lo satunse gbogbo e na ko le ye mo bota satunse dakun se ma le ki pe awon mo ki run para gbogbo e wa o oro ti wa so lana ko ri be mo la njo tu bi njo ko mi lo para tun so to correct mo mo se so pa awon fa gbọdọ bota e gbọdọ bota wa so pe bayi ni la ka ya ta ifarabale o mo ki o ni mo se be o mo ki o ju ba ti ni ifarabale ni o mo ni se kini o e bota ni to ku ni bo si wo ti pa ki se afahun mo wa wona wa de ti jo mi to ro tun de be abi jo mi ti elomi o tun be request de be wa o pe safa yin o si tun iso oro aimakan ta na ni aba ki esi to para pe ni o para bi se idajo lo bi omo wona wona kan bayin to ni to lo pa ki se kan na wan fa wa le yo bayi bi a lori oro se kini kan se khutba kan lori minbar ifa won lori kini kan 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 iwo wa ra ki esi ni won ti lo ko la ki se ba tun to o wa ri pe won gbe ko lori telegram soko on to le menu ko lori won gbo lori gbe ko lori telegram won o se a gbo ba won ai ni adabu ni oni apejuwe ni lodo awon alfa wa ti won chelo ibnu wa ba gba fa ni amo ke omo ke ori legbeta ni abi maliki ori kini yo pe ah ta won yo lo tan adabu ni won igba mi wa mo nbe a mo need ka correct yen openly na ori ko ma ro bi agbogbo e na ni o da o ولا ما فانا تقول لك تدع بقاعدة وقو الخطأ المعلن يصحح معلنا مستيك تو باي بيك بانك بان لين تسي مستيك ني افا كونكشن انا بني تي وا بانك بان يو ولا جلو ان تو نا با تي بي او كو ني بي او كان سي مستيك تو ما ما في دولار لون لين بانك با ا ما لي ما بي لين او توري بي يو سي اوبولوبو اون يان ني كيني جاما يو سي وون لونا اي جادي تو نا بانك با ẹja yóò mọ pé n ti ń wí kíni sọrọ nbẹ ọrọ mọ lèkínú ẹja kò nbẹ níbi tá a ti ń bọ sí ni pé wà dá à ń ka ẹkẹkẹ wà dá à ń ka الامام الشافعي عليه رحمه الله انا تندوا مرمو كودا تي امام الشافعي لو كو اون لو تون وا دوجو امام الشافعي نا تو وا ني تطبيق العمل لوري امام الشافعي ني ما من احد دي اوريمو وني كو سي اني كان لوري له الا وتذهب عليه سنه لرسول الله صلى الله عليه وسلم تعز عن وني افكاري بي نينو غسي ايه ري سنه كو ما بنو سنه النبي تي اوني ما hadisi ko mo be ti oni mo idajo kan be ti o pe yo wo pe won o gbori fa ma ma qultu min qawl
Chavi wa ni bi n ba si wa soro to do to aw asaltu min asl abi mo fi oro kan ni le gege bi ipile ma fihi aw rasulillahi sallallahu alaihi wasallam khilaf ma qult e wa ri pe n ti mo para so pelu mo ti mo karamo e wa ri n to ya pa si latodo annabi fal qawlu ma qala rasulullahi sallallahu alaihi wasallam oni oro gege oni ta annabi so ko soro bi oro to mo n bo loro wa nbi oro annabi ni o koda wa huwa qawli e mo pa oro annabi o le mi gan de so ayi mo ta annabi lo je lo re so nkan mi ta ni sore yi الإمام الشافعي عليه رحمة الله. الإمام الشافعي هنا أجمع المسلمون أنا ومسلمي قانوكو على أن من استبان له سنة عن رسول الله صلى الله عليه وسلم أني أقانوكو لوري بي أني كانت سنة النبي أو النبي إسيا النبي كان بعد دور دوري تو بو تو دي كلير سي بي لم يحل له قطفل أني بي كو إسيا لا لفو أن يدعها قوة بيور النبي لي كو بي سنة لي لقول أحد تو ديور وإني كان فاني أبات اللي جلال بشو أبوتا وشيخ واسو قي إيه تالا وشيخي لك بيور النبي ومحمد صلى الله عليه وسلم الإمام الشافعي عليه رحمة الله وني إذا وجدتم في كتابي onde de bati banu tirami khilafu sunnati rasulillah sallallahu alaihi wasallam into ya pasi oro ta nabi faqulu bi sunnati rasulillah sallallahu alaihi wasallam oni nti sunna mu wa ni so wa da'u ma qultu ite mi so we jule awon te pe lawon agba fa awon na ko yi awon imam mere ni imam mere ni awon la ngboro won yi o imam shafi ni to so ru nkan ti abu ani ba so leka idha sahha alhadithu fa huwa madhhabi njo ta di kan ba ti lalafia e gbagbe e o na o bele mi na wa o ibe ro mi o ni kullu mas'alatin sahha fi al-khabat an rasulullah sallallahu alaihi wasallam inda al-naql o ni gbogbo oro ti e iro ti en re lato da nabi sallallahu alaihi wasallam to ni mo pa hadith daada bi khilafi ma qultu to won ni wa ya pa si temi so fa ana raji'un anha ta ma pe oro temi o emi ti jule o oro temi ye emi ti ko je sincerely fi hayati lójú ayé mi mo kò jẹ wà bá dá màmá tí lẹyìn ikú mi mo ṣe kí ni ó kò jẹ ó kò jẹ sincerely mo ti dàṣà táwọn èèyàn wí nísìnyí àbá ó ní mo kò jẹ ó ní mo kò jẹ lójú ayé mi ká tó lẹyìn ikú mi lẹ tó rí aláìsí pé mo sọrọ kan tó ya pa sọrọ ànábì mo tún kó ọrọ nìjẹ lẹyìn ikú mi náà. Allahu akbar Allahu akbar ìwọ làá máa sọrọ ànábì fún ọ wà láwọn àfààní kan sọ pé adawu wa ba wa nle yoruba elomi o ma ma ni koda kalafo o be wona o gan rebi ati wona fa inna lillahi wa inna ilayhi rajiun al-imam shafi alayhi rahmatullah oni idha ra'aytumuni aqulu qawlan oni de ba ti ri mi pe mo nsoro kan lenu wa qad saha anin nabiy sallallahu alayhi wasallam khilafu e wa di kulla la fi ala todo annabi opposite n temi so yen fa alamu oni elo ma madaju anna aqli qad dhahab anna aqli o ni ọlọgbọn pe ni time ti mo sọrọ lakai mi ti lọ ngba na ni time ti mo sọrọ a kò sí lakai fún ngba na ta ni sọrọ yìí ọmọ túmọ ọwọ ọmọ túwọ ọmọ dúró ọrọ ngba o ọrọ owó ba lakai mo ngba o ẹ bá ti mọ pé a ọrọ tó ń sọ wa ya pásítà nẹbi idaro aitumu ni pé ẹ bá ti rí mi akulu kowlan pe mo sọrọ kan yin sọrọ kan waqad saha an nabi o wa lalaafia latọdọ annabi khilafu in to ya pasita annabi fa alamu e ma madaju anna aqli qad dhahab popo lo laka yin gba na o ti lo o si laka yin le gba na yo mu shafi to ni kama qult kullu ma qult o ni gbogbo ti ba so fa kana an nabi sallallahu alaihi wasallam khilafu qawli mimma yasah o wa pe ninu oro annabi to lalaafia to ya pa soro mi benbe fa hadithu nabiyyi aula o lo oro annabi lo si pada ke tele o fala tuqalliduni e ma tele mi mo lo mo shafe yi to ni kullu hadithin an nabiy sallallahu alaihi wasallam fa huwa qawli o ni gbogbo oro ta nabi ba so ni mi so wa in lam tasma'uhu minni ko da te ba gbo lenu mi shafe yi no kila ko jama ikana amo ke alimamu shafe yi الامام ربيع وني وبيري بيري كان هو امام شافعي وغب مساله يي اتي داو اوبوزيت مساله يي او مساله كان دي كان هو شافعي يا لوكو توراي ان وبيري لو شافعي عليه رحمه الله يبي ان جاء اهل الكتاب ان جاء ولي شي رقيه فوا ان اليهودي وكني
so pe ati da masala pe se muslimi ni siru kia fun nasrani abi yo clear but nisin ki musu ki nasrani mo wa se rukia fun gani muslimi awa be lo shafi an shafi yin wa ni ah o man to burun biru yin o awa ni ah ayurti ahlul kitab al muslimi ti don so pe ka awa ahlul kitab o ma se rukia fa awa muslimi abi shafi ni na jin so nanu jin so nanu ani idha raqu bima yu'raf min kitab allah aw dhikr allah to ba ti just pe ahlul kitab to fe se rukia fun wa o to ba je pe nta mo nu oro olohun na lo lo to ba je pe iran ti olohun lo lo ti o ti da ko ebo ti o da ko osa ti o mo pe jesu ti o mo pe mary han to pe o ko olohun na ni se kini ni pe iran ti olohun ba na ni ni ti ta na mo ni pe awon ni ki wa lo buru nbe ko ba je ahlul kitab mama bi pe eri wo lo wa so ye ohun ewo kan eri wo ni kini eri wo lo wa so ru nte wa so ye ma mu sha be wa ni eh oni imam maliki ti soro fun wa o ko wa nke o imam maliki si gboro wa latodo yahya ibn sa'id yahya ibn man ibn sa'id ni be lo ti gboro wa oni oro si wa latodo amr bin abdurrahman ani abubakri wali to aisha njoka bakri sidik do wa wali to aisha nkini njo wa hiya tashaki aisha wa lawon complain kan oni wa yahudiyatun tarqiha owo yahudiyatun turqiha oni obinrin yahudiya kan han o wa n se rukia fa aisha fa qala abubakar ala abubakar wa so ndo na pe irqiha bi kitabillah tira olon ni ko fi se rukia fo tira olon ni kini ko fi se rukia fo fa qultu li shafi'i al imam rabi alu wa so shafi'i pe inna nakrahu ruqyata ahli al kitab ona ma korira kawon alu kitab yo ma se rukia fun muslimi shafi wa ni walima yesi den korira ru e ah ah wa antum taruuna hadha an abi bakr eyin den ri we gba wa yi latodo abubakar wala a'lamukum taruuna hadha an ghayrihi min ashabi an-nabi sallallahu alaihi wasallam khilafa ebi o dari ke gba nkan mi to yato si wa latodo awon sahabi an-nabi wa qad ahalla Allahu ta'ama ahli kitabi wa nisa'ahum olon da ti se onje awon alu kitabi ati awon obinrin won leto fun wa pa le fe won ah wa ahsibu ruqya olon mi den le ro pe ruqya ni idha raqu bi kitabillah ta ma ti se pelu ti ro lo ah ah mislu hadha bi dadu le nan aw akhaf abi ki lo ngba du fuya si pa njo nje won o fuya si pa fe won niyawo kila don le se ruqya ta ba lati lo ma je weri kika lo kini o kitabullah kila fe mun bi oro yi ni pe gbogbo ti shafi yin so yi ni se kilo base le lori kilo base yi lori jama eri eri tori lo base oro yi lo lori ko du ogbo pe emi shafi yin mo so le gbere pe kile ri mi ara dabu to so mi leyin niyan awon afa ati gbera awon kai lo ni gbe kale bi pe won agboro soro ko wa bere eri awon bere eri mana kọwa bere ilowo re ko wa ni ma bo wa si mo gba wa a si mo bo wa nu gba re bi to ti soro agbo ni o ya so idi na te fun wa tele a si mo wa bo wa so iwo do wo ko na ni atele olowo won ro si wa ta lo ro si wa anabi sallallahu alaihi wasallam to to ba ti wa be soro to fa ti foro anabi gbe ko soro roro ti e di kan wa da anka a al imam ahmad ibn muhammad ibn hanbal alayhi rahmatullah ona to ni roro yi ona do lori pe eri ni ka tele o kilo ni a tele imam ahmad lo so pe la tuqallidni oni wo ma le mi lo ma wo ko se o pa tele mi o ma tele mi o wala tuqallid malika ma si taqlidi maliki pe bi maliki ba lo na lo ma lo wala shafi'i ay taqlidu shafi'i wala al auza'i ما جي تقليد الامام الاوزاعي ولا الثوري ما جي تقليد الامام سفيان الثوري وخذ من حيث اخذوا ان بي اوان تي ميري نيجي وانو تي مو مو تي ميري وان ان الكتاب والسنه
so ba so shafi yi di evidence ba so ba liki di evidence ba so awon afa di evidence to ro ba dile ba sa ni ma court pe afa lagwaja imam lagwaja sheikh lagwaja ustad lagwaja la al istidlal ukur la bil madha bil kitabi wa madha as sunna en riwaya kan ana al imam ahmad so pe la tuqallid dinaka ahadan min haula o ni ma fe se ko se ni bodi na won ta daruko yi ma jaa anin nabi sallallahu alaihi wasallam ashabe in to ba ti wala todo annabi to wala todo awon sahaba re fa khud bihi yuwaddi munti thumma tabi'in in to wala todo awon tabi'i ba'du ar rajul fihi mukhayyar in to wala todo awon tabi'i omo ni yesi ni di ko se sanu e wa qala marra nabi wa mi imam ahmad so pe al tibaa in ta pe ni tele to lo ta nabi gan ni pe an yattabi ar rajul ma jaa an nabi sallallahu alaihi wasallam on ke yema tele to wala to do nabi wa an ashabi atin to wala to do sahaba re thumma huwa min ba'd tabi'in mukhayyar al imam ahmad so pe ra'yu al auza'i oni ro ri auza'i wa ra'yu malik ati ro imam malik ورأي أبي حنيفة أتروي أبو حنيفة كله رأي أني بقول يروري نتاري يروري نتواري وهو عندي سواء أني ما دوت أني بقول لا بكرة لوا وإنما الحجة في الآثار أريد أن تلي نبي تبوا لا تدعوا الله طبعا النبي نتلا صحابة وإنما الحجة في الآثار الآثار عن الأحاديث ولا والآثار عن الصحابة الإمام أحمد رحمه الله تقول من رد حديث رسول الله صلى الله عليه وسلم أن كان النبي بشر تدانو فهو على شفا هلك إن بلت بي بي أتطانو أنا داكو ما قرارو أنا أفا أنا أقبأ أفا أتان سوري كي وواسو أنا أفا كان لولي تتولي تكيري لسان ولي كسابة تبه داكو تبابو تبابو أنفا وسي أفا أنا تد داكو لأي باي تبا إمام شافي وسي أفا أنا تد داكو لأي باي تبا إمام مالي وسي ابا لته باله وي تي داكو لتو دوال امام احمد بن محمد بن حنبل عليه رحمه الله تي او غوا افان تي نو با لي كو لوري كي افورو النبي او اي متي لا وان او افورو وان له او اورو النبي لو رو تي او تي وا تا كو تورو افا كان كو ما غبي نكان نتوري افا كان ودا انكا را اوجا فقال رسول الله اور النبي صلى الله عليه وسلم اور النبي ني الازكى اور النبي لو مجو اور النبي سي ني الاشرح اور النبي ني علي ده سي كيني لو كليرجو شو داكون ما غبي اني بودي سيپو تو لون اتا النبي او غبي وان سي اور لون وا ماري اور النبي وا كيني wa mari gbogbo en to ba ti wa yato sọlọrun atanabi oro won ma ri ni di pe in ta kan ma dimu a ma kan ma se kini jama a ma dimu a ma wo pe to ba tin se dede oro ọlọrun a ma wa gba ti o ba se dede re ki la se jama wada anka a ra a ilahi ma fa yamu ma fa عبد الله سبحانه وتعالى منه وكرمه وعزه فلا يزيدن وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء صلى الله وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. المهم السؤال دروس التحفة المكية تعالى في بره أيوه تيو باتي ديوني ti an ba ti se na bi amalo lo sel dar wa ammar bin yasir al bayan wa de en ta ba ti close en wa le aka ma gba bo lo dar wa ammar ile la ti lo ri se yum bayna ba'da al maghrib wa de bayna al maghrib wal madha wal isha ala ma sha fa ni abu yoro subhanak allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh